failing to listen to words of elders and advice, and because you are jogging for 1,000 naira, somebody of 42 years has died. Does he have a wife and children? The person that died. All right. You have wife and ALF Yorùbá TV. Bẹ́ẹ̀ ni inú bíbí mi ìfiṣẹ́ mìíràn ẹ̀dọ̀ fùfù mo sì bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀ àyànfẹ́ mo padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a tún fi wọlé nǹkan tó di àsìkò náà bí ìṣe wa ẹja wò kókó tí ń bẹ lóròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹnikẹ́ni èèyàn kéèyàn tàbí ikọ̀ kíkọ̀ tẹ́ bá ti rí tó ń gbé ìbọn káàkiri tó sì ń jí àwọn ọmọ wa àti àwọn àgbègbè agbésùmọ̀mí nírú ẹni bẹ́ẹ̀ wọ́n sì jìyà tó tọ́ lábẹ́ òfin ìjọba àpapọ̀ ló fi eléyìí tán fi léde síta. Àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau ti dóòlà ẹ̀mí ìyàwó olùṣọ́-àgùntàn àti àwọn ọmọ rẹ̀ tán jí gbé kúrò lákàtà àwọn agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún. Lẹ́yìn òjò ìbọn tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn agbébọn rọ̀ léra wọn lórí, ọwọ́ bá ọ̀kan lára àwọn agbébọn ọ̀hún ní ìpínlẹ̀ Zamfara. Kò dín ní ènìyàn 11 tí wọ́n ti gba ìtúsílẹ̀ báyìí nígbà táwọn agbébọn yìnbọn lu ẹni tó jẹ́ dírẹ́bà lópòpónà Benin sí Èkó ní ìpínlẹ̀ Edo. Ẹgbẹgbẹ̀rún Sàámú kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ ọwọ́ tún ti tẹ ògbólógbòó agbébọn kan tán ti ń wá láti ọjọ́ tó ti pẹ́ ní ìpínlẹ̀ Benue báyìí. Inú bíbí mi ò fi iṣẹ́ mi rán ẹ̀dọ̀ fùfù wọn ò sì bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ lu èèyàn kan pa nítorí ẹgbẹ̀rún kan náírà ní ìpínlẹ̀ Delta. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní láti mọ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti mú ròyìn wá lájọ balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá a dọ́gba. Ẹ ṣeun gbogbo ìtẹ́jú olólùfẹ́ wa tẹ́ ń kàn sí wa lábẹ́ aṣọ inú wa dùn púpọ̀ láti máa gbọ́ láti ọ̀dọ̀ yín. Ẹ ṣeun àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi tí ò yí padà òkókó oníròyìn lẹ ti gbọ́ yìí látẹnu àyànfẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ ló kù tájọ mọ̀ sísọ lójú egun rẹ̀ báyìí. Ẹnikẹ́ni èèyàn kéèyàn tàbí ikọ̀ kíkọ̀ tẹ́ bá ti gbámú tó ń gbébọn káàkiri tó ń jẹ́ àwọn ọmọ wa àti àwọn àgbègbè agbésùmọ̀mí nírú ẹni bẹ́ẹ̀ wọn yóò sì jìyà tó tọ́ lábẹ́ òfin ìjọba àpapọ̀ ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ìjọba àpapọ̀ ni wọ́n ti fojú ọ̀tọ̀ wo ọ̀rọ̀ àwọn agbébọn ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń pè ní bandits tá ti yí orúkọ wọn padà báyìí tí wọ́n sì ti kéde àwọn ènìyàn náà bíi agbésùmọ̀mí gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ mínísítà fẹ́tò ìròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà eyín Mohammed Idris tó ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò tí wọ́n ń sọ ọ̀rọ̀ ìparí ọdún ní Àbújá ti ṣe olúlu ilẹ̀ yìí. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe fi ìròyìn náà léde wípé gbogbo àwọn agbébọn tẹ́ bá ti rí tán jẹ́ àwọn ènìyàn gbé pàtàkì jùlọ àwọn ògo wẹrẹ àbí àwọn àgbẹ̀ irú àwọn ènìyàn bẹ́ẹ̀ agbésùmọ̀mí ni wọn o wọ́n sì gbọ́dọ̀ jìyà tó tọ́ lábẹ́ òfin torí pé lásìkò yìí a gbọ́dọ̀ wọ ojútùú sí ìwà ìgbébọn sí ìwà àwọn agbébọn àti àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀fọn afọ́nrán rẹ̀. Fit them. Let me clear about what this means. That henceforth, any armed group that kidnaps our children, that attacks our farmers, that terrorizes our communities, is officially classified and will be dealt with as a terrorist organization, any individual or any group. This is the declaration that Mr. President has made. Now, the era of ambiguous nomenclature is over. If you terrorize our people, whether you are a group or you are an individual, you are a terrorist and you'll be classified as such. There is no any name hiding under this again. Ẹ káàbọ̀ padà ọwọ́ wájú ni ìròyìn sún sí báyìí. Àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau ti dóòlà ẹ̀mí ìyàwó olùṣọ́-àgùntàn àti ọmọ rẹ̀ tán jí gbé kúrò lákàtà àwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún ní ìpínlẹ̀ náà. Ìyàwó àti ọmọ olùṣọ́-àgùntàn tó pe orúkọ rẹ̀ ní Gayus Tashwamu ti ìjọ Kosim LCC ní ilé rẹ̀ tán ti ṣe bẹ́ẹ̀
jí gbé ní agbègbè tápè ní Makundangi Magọ ní ìjọba ìbílẹ̀ Bọ́kọ̀sì tí ń ṣe ìpínlẹ̀ Plateau ó ní wọ́n ti gba ìtúsílẹ̀ báyìí èyí tó wáyé ní èní tí ń ṣe ọjọ́ 22 oṣù kejìlá ọdún tá a wà nínú rẹ̀ yìí ní nǹkan dédé aago 12 òru ó kọjá 20 ìṣẹ́jú nínú àwọn oníṣẹ́ lábí agbébọn ọ̀hún náà wọnú ilé olùṣọ́ àgùntàn náà tó sì jí ìyàwó rẹ̀ àti ọmọ rẹ̀ méjì tí wọ́n jí wọn gbé lọ ṣùgbọ́n ní kété tí ìròyìn náà dé ti gbọ́ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ikọ̀ àwọn ọlọ́pàá ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ pa kìtìmọ́lẹ̀ tó sì gbá ti àwọn oníṣẹ́ lábí ọ̀hún níbi tó ti gba ìyàwó náà sílẹ̀ àti ọmọ kan nílẹ̀ tó sì ní ọmọ kan tó kù làwọn tún sá kìtìyàn láti rí dájú wípé wọ́n dóòlà ẹ̀mí tiẹ̀ náà padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Lẹ́yìn òjò ìbọn tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn agbébọn rọ̀ sórí ara wọn wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú agbébọn kan ní ìpínlẹ̀ Zamfara. Ní òpópónà Sàfé sí Yanwere Dájì ìjọba ìbílẹ̀ Sàfé tí ń ṣe ìpínlẹ̀ Zamfara oníkọlùkọgbà ọ̀hún ti wáyé nínú àlàyé tí wọ́n ṣe wípé àwọn oníṣẹ́ lábí agbébọn ó ní wọ́n gbégi dínà ojú òpópónà ọ̀hún lánàá tí ń ṣe ọjọ́ 21 inú oṣù kejìlá ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 5 rọ̀lẹ́ ó kù ìṣẹ́jú 5 kólù tó bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ yìnbọn ní kólekóle tá tún jẹ́ àwọn ènìyàn gbé tá tún gba dúkìá àwọn ènìyàn ní ojú òpópónà ọ̀hún ní kété tí ìròyìn tó dé ti ìgbà àwọn ọmọ ogun lẹ̀ yìí ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ jábọ̀ àwọn oníṣẹ́ láabi ọ̀hún tá sì rọ̀jò ìbọn léra wọn lórí fún àìmọye ìṣẹ́jú níbẹ̀ tí wọ́n ní ọwọ́ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ó dùn àwọn ènìyàn náà lára dáadáa ló ń kálukú bá bẹ́ẹ̀ sẹ̀rẹ̀ sọ̀rọ̀ kojúmọ́ sì rí bí gbogbo ara báyìí òun lo oògùn rẹ̀ wọ́n sá lọ ìfẹ́ àfẹ́wé nígbà tí wọ́n sá lọ tán lọ́wọ́ tẹ ọ̀kan láàrin wọn èyí tí wọ́n pe orúkọ tiẹ̀ ní Umar Alhaji Buhari tọ́pọ̀lọpọ̀ túmọ̀ sí Bingeli ẹni tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n ti wọ̀ náà láti ọjọ́ tó ti pẹ́ tó sì jẹ́ ògbólógbò ọ̀daràn tó jẹ́ agbébọn tó ti domi àláfíà agbègbè ìjọba ìbílẹ̀ Sàfé láàmú. Kò dín ní ènìyàn 11 tí wọ́n ti gba ìtúsílẹ̀ báyìí nígbà táwọn agbébọn yìnbọn lu dírẹ́bà lópòpónà Benin sí Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èdó ti dóòlà ẹ̀mí ènìyàn 11 ní ojú òpópónà Benin sí Èkó ní agbègbè tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi wọ́n ti ń ṣọṣẹ́ ní agbègbè tó pè ní Isuwa gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ wípé níṣe ni àwọn oníṣẹ́ láabi ọ̀hún tó jẹ́ agbébọn náà dá ọkọ̀ méjì lọ́nà níbẹ̀ tí wọ́n ti rí ọkọ̀ kan tó kó ọ̀gẹ̀dẹ̀ àti àwọn ènìyàn méjì sí inú wọ́n yìnbọn lu dírẹ́bà ọkọ̀ ọ̀hún nígbà tí àwọn méjì tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ jí wọn gbé bákan náà ní ti ọkọ̀ èyí tí wọ́n ní òun náà gbéra láti Èkó tó sì lọ sí Akwa Ibom èyí tí ó kó àwọn ènìyàn 10 sínú tó tó jẹ́ àwọn ènìyàn ti inú tiẹ̀ náà tí wọ́n jí wọn kó ìṣẹ̀lẹ̀ lè wáyé ní 20 oṣù tá a wà yìí ní nǹkan dédé aago 12 ọ̀sán ó kù ìṣẹ́jú 5 kólù níbi tí wọ́n ti ṣe náà rẹ̀ wípé nígbà tí àwọn ọlọ́pàá tá gbọ́ sí ọ̀rọ̀ náà ó ní wọ́n ṣètè pa kìtìmọ́lẹ̀ tá sì tọpinpin àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún lọ níbi tí wọ́n ti padà dólẹ̀mí ènìyàn 11 láyọ̀ àti àlàáfíà táwọn méjì tí wọ́n sì wà ní ẹni tí wọ́n ń wá títí di àkókò yìí tí wọ́n ti mọ ibi tí wọ́n fi orí mù sí bákan náà ní dírẹ́bà etí ó fara gba ọta ìbọn náà ti gbé lọ sí ilé ìwòsàn ní ìpínlẹ̀ Èdó tí ń ṣe ìpínlẹ̀ Èdó níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí lára àwọn ènìyàn 11 torí jàjà kó yọ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi náà ó náà ti dárúkọ Alhaji Mustapha Umaru Queen Ogbowan Blessing Ofem Gifty Sunday àti bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá gbọ́ pé ẹgbẹgbẹ̀rún Sàámú kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ ọwọ́ tó ti tẹ ògbólógbò agbébọn kan tí wọ́n ti ń wá láti ọjọ́ tó ti pẹ́ ní ìpínlẹ̀ Benue. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí Forward Operation Base náà wà ní Wòkárì tí ń ṣe ìpínlẹ̀ Taraba pẹ̀lú àjọṣepọ̀ ti Operation White Stroke ní ìpínlẹ̀ Benue ó ní wọ́n ti jọ ṣiṣẹ́ pọ̀ tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú ògbólógbò oníṣẹ́ láabi agbébọn tó ti ń wá láti ọjọ́ tó ti pẹ́ ọwọ́ tẹ̀ lánàá tí ṣe ọjọ́ 21 oṣù kejìlá ọdún tá a wà yìí ní agbègbè tó pè ní Faze ìjọba ìbílẹ̀ Ukum tí ń ṣe ìpínlẹ̀ Benue ètò pé orúkọ rẹ̀ ní Fidelis Gayama lẹ́ni tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó ti pẹ́ tóun àti ògbólógbò ọ̀daràn míì tí wọ́n porúkọ rẹ̀ ní Dogo tí wọ́n ti jọ ń ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn arìnrìn-àjò ní òpópónà Kente sí Wòkárì tí ń ṣe ààlà láàrin ìpínlẹ̀ Benue àti ìpínlẹ̀ Taraba ní báyìí tí ọwọ́ ti bá iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn yóò bẹ̀rẹ̀ ìgbésẹ̀ bí ó ṣe kọjú sílé ẹjọ́ láti lọ gba ìdájọ́ òdodo lórí ìwà ìgbésùmọ̀mí èyí tí wọ́n fi kàn ọ̀hún. Yóò bá ní inú bíbí mi ò fi ṣẹ́ mi náà ẹ̀dọ̀ funfun wọn ò bẹ́ ọlọ́wẹ̀ arákùnrin kan rẹ̀ tó ń káwọ́ pẹ̀yìn lójọ́ níléeṣẹ́ ọlọ́pàá lẹ́ni tó lu arákùnrin kan pa nítorí 1,000 náírà péré ní ìpínlẹ̀ Delta.
a máa ṣe àfihàn fọ́nrán ọ̀hún láti ọ̀dọ̀ Bright Edafe tí ń ṣe alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta lórí bí arákùnrin kan bí ó ṣe ṣe bẹ́ẹ̀ lu èèyàn kan pa nítorí ẹgbẹ̀rún kan náírà péré èyí tí ó di ìfàǹfà láàrin àwọn ènìyàn náà. Kí ọ̀rọ̀ mi máa wà pọ̀ jù ọlọ́ọ̀bọ́ tì ní wa bó bá gbé fọ́nrán rẹ̀ wọlé tẹ́jẹ̀ ìgbádùn rẹ̀ tá a sì rí nǹkan kọ́ tá a sì tún rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀ tá a fi sòdiwọ̀n ilé ayé ara wa ká má mọ̀ bínú òdì Èdùmàrè ò ní jẹ́ ká dáràn o wọn ò sì ní dáràn bọ̀ wá lọ́rùn bí màá ṣẹ́nu mi dédé síbí fún ti àsìkò yìí mo kí oníyan wípé ẹṣẹ́ ọlọ́bẹ̀ ẹṣẹ́ ìtẹ́ bá mi jẹ́ ẹkú àìbínú títí dìgbà tá a tún jọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí ire àtayọ̀ láàfin máa pàdé ó dàbọ̀ o. I am SP Edafe Bright, and this is Delta State Police Command. Most time, when we come out to bring up updates, like I always say, it is not to ridicule or bring shame to anybody or any family, but for us who are alive and still have our freedom intact to take the lessons so that it will not repeat itself. Don't forget that they say the wise learns from the mistake of the fools. I'm not saying he's a fool, it's just a parable. On the 12th of this month, December 2025, there is this family in Igede South. Having come back from the burial of one of their relation, they said let them come together and have a family meeting. Somehow an argument ensued over 1,000 naira. I want to make reference to the fact that it is an argument over 1,000 naira. This young man here dragging and bringing us down fire and brimstone that they must give him back his 1,000 naira. In the process of dragging, he started fighting. Somewhere along the line, according to him, while he was trying to wriggle his way out of the fight, he used his hand and hit one of the brothers, a relative of his, who eventually died. Now, 1,000 naira argument has led to the death of one person, a family member. He was being cautioned even by this very guy who eventually passed. Stop this thing. The spirit that possessed him, according to him, would not allow him to listen to the voice of wisdom. Now the man who died, how old is he? The man who died is 42 years. He is about 45 years. Somebody has died just because of 1,000 naira. My brother, what's your name? My name is Ezekiel, sir. Ezekiel, sir. Don't face me, face that side. Ezekiel, how old are you? I'm 47 years, sir. 47. This guy that eventually died, how is he related to you? He's my first cousin. Okay, what caused the quarrel? What caused the quarrel that eventually led to his death? He's 1,000 naira, sir. Who owns the 1,000 naira? I. Okay, did you give the money to somebody and you were asking them to give you back your money, or what came about the 1,000 naira? The 1,000 naira, the first time, what came about was that the first time I contributed with the same 1,000 for our first burial. Okay, because I'm managing them, the money is a contribution money. Yes. So why were you asking them to give you back your money? After we do the burial, after we have used the money we contribute it to the person that has the owners of the dead body. So after we contributed it, we'll give it to the person that is doing the burial. Save my time. Why were you asking for your 1,000 naira that you have already contributed? No, after everything, they always shared it. That's how we return the money. The money to each other. Okay, they always share it. Yes. So because they never give you your own, now you invest. Is it true that most of the family members were begging you to calm down? They told me to calm down. Including this guy when died? Yes, the guy also told me that I should calm down. Okay, so at what point did you hit him? I can't tell because of the crowd that rushed to come out that was hitting me. So but you know, so you hit him. Yes. Is it intentionally or by mistake? It's by mistake, sir. Okay, by mistake. Yes, sir. Now you see temper failing to listen to words of elders and advice, and because you are jogging for 1,000 naira, somebody of 42 years has died. Does he have a wife and children? The person that died. All right. You have wife and children? Yes, sir. Okay. So now that the guy is dead, how do you is the 1,000 naira now still your problem, or what is your problem right now?
My brother, I feel so sorry. I feel so sorry. I'm begging. I'm begging. I'm on my knees. I can't. I will roll on the ground to beg. Please, sir. Push you for No, it's not me that you beg. I beg that. Mine is just to talk to people. I feel so sorry. Just Sir. relax. We know you are sorry. Mine is to talk to our listeners to understand the importance of controlling your temper. Mommy, calm down. I remember that statement that went viral. You just have to calm down. Any form of fighting could lead to death. From Afre, it can turn to manslaughter. It could turn to murder. Please, a word they say is enough for the wise. Prevention is better than cure. This is Delta State Police Command. Thank you. ALF Yoruba TV. ALF Yoruba TV.